kò bẹ́rìn dí rárá láàárọ̀ yìí. Ẹ̀rìn kọ́ ló bá dé. Tí a bá ń wòran tá a bá sọ̀rọ̀ tá a kàn dákẹ́, a fẹ́ kó bàjẹ́ ni o. Ayé Nàìjíríà ti bàjẹ́ gan-an. Ó wá jọkùnrin ni, ó sobìnrin ni, ó sọmọdé ni, ó ṣàgbàlagbà ni, tó lọ́wọ́ sí bí rúbe ṣe bàjẹ́ délé ni. Ayé tiwọn náà ò bàjẹ́ tọmọtọmọ ni. Gbogbo ẹ tó kọntribúùtì sí ìlú yìí, táyé ìlú yìí fi bàjẹ́ débi tó bàjẹ́ dé, ayé wọn ó bàjẹ́ tọmọtọmọ ni. Nàìjíríà ti bàjẹ́ gan-an o. Ó ti bàjẹ́ gan-an. Mi ti ẹ̀ mọ pé aspect báyìí ló kù tó sì ń bẹ́ta. Èké wà ní wàhálà táwa tára títí títí tá à ń ṣe. We are not citizens of this country. À ń sọmọ ìlú yìí, foreigners ni wa. Gbogbo ìrù pápátá lélòpọ̀ náà sọ pé èdè wá jọ wá lójú àparapọ̀ dá dúró Yorùbá nation will stand. Gbogbo ìrù pápátá lélòpọ̀ náà sọ pé èdè wá jọ wá lójú àparapọ̀ dá dúró Yorùbá nation will stand. Gbogbo ìrù pápátá lélòpọ̀ náà sọ pé èdè wá jọ wá lójú àparapọ̀ dá dúró Yorùbá nation will stand. Gbogbo Yorùbá pátá ilé lóko náà sọ pé èdè wá jọ wá lójú àparapọ̀ dá dúró Yorùbá nation will stand. Ọmọ ńlálédè tó jọjú tó lákọ̀lé lọ́gbọ́n nínú èdè àbínibí ọmọ dúdú àṣà ni mí abiri tó fi débi ṣe mo lè gbàlákà pé ní kíni tí mo bá wà mo lè fọwọ́ sọ́ra pé ọmọ dúdú àṣà ni mí. Gbogbo Yorùbá pátá ilé lóko náà sọ pé èdè wá jọ wá lójú àparapọ̀ dá dúró Yorùbá nation will stand. Mo ní bàbá ṣe pé báyìí a bá pè ó dájú abọ́ amótókun bọ̀ tí ò lọ́mọ rí nínú pẹ̀yàtọ̀ sí bóyá ẹgbẹ́ bá mú dé láláwọ̀ dúdú láṣẹ ní àparapọ̀ kí Yorùbá dá dúró tátà fínú ponú tàṣọ̀kà ó dájú àjòjì máa mórí lẹ́kọ̀ọ́ Yorùbá nation will stand. Gbogbo Yorùbá pátá ilé lóko náà sọ pé èdè wá jọ wá lójú àparapọ̀ dá dúró Yorùbá nation will stand. Ẹ̀pẹ̀pọ̀ ó Sunday mi, ẹ̀pẹ̀pọ̀ ó Sunday mi o, agbógun má ti di akọni nínú èèyàn o. Ẹ̀pẹ̀pọ̀ ó Sunday mi, akọni tó ń yí onílẹ̀wù tó ń gbani sílẹ̀ lójú ogun. Òun náà pè lálágbára. Mo mẹ́wọ́ èmi ọmọ ẹ̀pọ̀ mú olóògùn tó ń jẹ. Níwọ̀n bá ni ó ṣe níwájú ìlú ojú tó ti rókun tó dẹ̀tún ti rán sáré. Má fi wé ti ẹ tó ń wo òròyé sílé. Bàbá ni fádà fún ọmọ ẹ tó bá bí. Kì í mú nǹkan ogun kó tó lè ṣẹ́ rí ogun. Fúnra ran lọ́hùn ló dẹ̀ ṣe lákọ̀rí. Kò dẹ̀ sí lówó fí ń tún téèyàn ṣe. Ìṣe sí ẹbí takọ ni náà ni. Olóríire èèyàn ni Sunday kò. Akọni Olúwa gbogbo lẹ Yorùbá. Akọni Olúwa gbogbo lẹ Yorùbá. Akọni Olúwa gbogbo lẹ Yorùbá. Ọmọ ńlá mo pe mú Sunday kò. Ìbò òòṣà owó bàbá dání. Bóyá tí mo bá ní kò òòṣà ẹ sọ pọ́kùnrin ogun ọmọ májásọ́lá ìjàgbọ̀n ìrọ̀rùn tó ń bà ní ìjàgbá ni rẹ o. Kì í sáfògùn gbójogun ẹ̀tọ́ a ní ẹ má pè mí bó bá jogun tí ó tọ́. Èyí lọ́pọ̀ mọ̀tọ́ mi sọ pé kò dá yóò dá lọ́dọ̀ yín lọ́dọ̀ tí wà nìyẹn ni o. Ẹlẹ́dẹ̀ ó dùn wà ló bá wa mú Sunday wá. Pẹ̀lú ààrẹ Gani Adams ni ọ̀ràn mi yàn dúnú ìyẹn lájúlé ọ̀run. Ọ̀run mi làdó bá Yorùbá lójú. Àwọn alálẹ̀ Yorùbá tí wọ́n ti kú tán ti lọ. Tẹ́lẹ̀ dáhùn kú látànà títí lèmi. Lọ́pọ̀ sára àwọn akọni nílẹ̀ yìí. Fún rọrùn ọmọ Yorùbá ká lè bọ́ kúrò lóko àwọn ẹrú. Àwa ara wa la máa gbára sílẹ̀ o. Lọ́ra sọ sílẹ̀ ẹgbẹ́ Yorùbá bí ọlá. Sunday kò ó máa ṣe bó ṣe ṣe lọ. Ọmọ Yorùbá pátá ń bẹ̀lẹ̀ ìyẹn. Ọkùnrin tó kù lé láyé ń pè lápọ̀ ni. Sunday kò ó máa ṣe bó ṣe ṣe lọ. Gbogbo ọmọ Yorùbá pátá ń bẹ̀lẹ̀ ìyẹn. Ọkùnrin tó kù lé láyé ń pè lápọ̀ ni.
anji dun je akin to ye o manu mami ko ma se bu se se lo apo le riyan omo ade e mo sade ko ma se bu se se lo gbogbo ma yo mu ba pata bele ire apo ni to bu le laye pe la koni o ya kere o kere o o ya kere o kere o gbogbo ma yoruba kere o Lebo lebo so mu dogo kere o Kada go koru fun be kere o Juro be je karuru kere o Kale bo koru lu peru kere o Gbogbo awon ba Yoruba kere o Ke won so bojo atila kere o Ah gbogbo awon